brethren in the house of the Lord, it is indeed a pleasure to invite you to today's ministration. It's going to be taken by our pastor, Kayode Famuyiwa, and we are going to be looking at the Bible passage, Hebrews chapter 12, verses 1 to 15. The topic is looking diligently unto his grace. Remember, the Bible told us we should look unto Jesus, the author and the finisher of our faith. So you see, let's get our Bibles and study materials ready to learn at the feet of Jesus. Be blessed. Àti ní ayé àlàáfíà, ìfẹ́ inú rere sí gbogbo àwa àyànfẹ́ àti àwa tí Olúwa fún ní oore ọ̀fẹ́ láti rí ọjọ́ òní, ọjọ́ ọlọ́lá, ọjọ́ ológo, ọjọ́ tí ayé ń yọ̀ tí ọ̀run ń yọ̀, tí ìyìn sì yí ìtẹ́ Olúwa Ọlọ́run ọ̀gá ògo ká. A gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tí Olúwa fi fún wa lọ́jọ́ òní. Bá ti ní àǹfààní láti darapọ̀ nínú ìdàpọ̀ mọ́ yìí lónìí láti gbé ọ̀rọ̀ Ọlọ́run yẹ̀wò èyí tí Olúwa ní fún wa lónìí. Mo gbà ládùúrà wípé bá ti lọ ní ọ̀rọ̀ náà, ẹ̀mí Ọlọ́run yóò máa bá wa lọ. Oore ọ̀fẹ́ Ọlọ́run ọ̀gá ògo yóò ṣíji bò wá. Orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa nípasẹ̀ Jésù Kristi, a gbé yín ga, yìn orúkọ wọn yín lógo fún àánú àti ọ̀fẹ́ ńlá yín èyí tẹ́ fi dá wa sí ọjọ́ òní láti rí Sunday kejì nínú oṣù kẹfà. Adúpẹ́ àánú, adúpẹ́ ààbò, adúpẹ́ ìpamọ́, adúpẹ́ ojúrere, adúpẹ́ àtìlẹ́yìn, adúpẹ́ ìfẹ́ ńlá tẹ́ ní sí wa Ọlọ́run. Adúpẹ́ oore ọ̀fẹ́ yín èyí tá ń jẹ ayọ̀ rẹ̀ lójoojúmọ́. A gbé yín ga fún ìfẹ́ ńlá Ọlọ́run ọ̀gá ògo ìtẹ́ fi ń wò wá. Adúpẹ́ àjàkálẹ̀ àrùn ẹ ò jẹ́ kó borí ẹ̀mí wa, rògbòdìyàn wa láì dààmú ẹ ò jẹ́ kó dè wá ní ìgbèkùn. Ògo forúkọ yín ọba mímọ́, Olúwa ẹ gbà ọpẹ́ wa. Ọlọ́run ẹ gbà ìyìn wa o. Bàbá à ń lọ sínú ọ̀rọ̀ rẹ ìta ní ìgbàgbọ́ àtìlẹ́jú pé ó kún fún ayọ̀, ó kún fún ìgbàlà, ó kún fún ìwòsàn, ó kún fún ìṣẹ́gun, ó kún fún ìdáǹdè àti ìṣelógo. Bá a ti lọ sínú ọ̀rọ̀ náà, Olúwa jọ̀ọ́ máa bá wa lọ. Agbára ọ̀rọ̀ rẹ jẹ́ kó bà lé wa, ẹ̀mí sí ọ̀rọ̀ rẹ jẹ́ kó bà lé wa. Gbogbo ọkàn tó ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ ohùn yìí àti tó ní oore ọ̀fẹ́ láti máa wo àwòrán yìí, mo bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, agbára ọ̀rọ̀ rẹ jẹ́ kó bà lé gbogbo wa. Ẹ̀mí mọ́ jẹ́ kó fún iye ọ̀rọ̀ náà yé wa. Aláàánú àti oore ọ̀fẹ́ jùlọ a bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ gbogbo ìtẹ́ni fún wa lọ́jọ́ òní. Bàbá jọ̀ọ́ má jẹ́ ká pàdánù kankan nínú rẹ̀. Lókun gbogbo ká lè fi ògo forúkọ mọ́ yín ní orúkọ ńlá Jésù Kristi Olúwa àti olùgbàlà wa, àmín, amen. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọjọ́ òní ti ṣojú ẹ̀mí wa. Gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé ní ọdún yìí ohun tó Olúwa fi ń bá wa sọ̀rọ̀ ní ọ̀rọ̀ ìlérí tó Olúwa fi fún wa wípé ká kó gba àníyàn wa lé Ọlọ́run nítorí pé òun nìkan lọ́ba tó lágbára láti ṣe ìtọ́jú wa. Mo sì gbàládùra pé bólúwa ti ṣe ń ṣe ìtọ́jú wa tí ó jẹ́ kí àjàkálẹ̀ àrùn kó dè wá ní ìgbèkùn, tí kò jẹ́ kí ọ̀pá ìnira kó bà lé ìpín wa. Olúwa yóò túbọ̀ máa pa wá mọ́. Gbogbo dùgbòdìyàn yìí a ó ròyìn rẹ̀ ni, kò ní dì wá mẹ́rù lórúkọ Olúwa. Ìmọ́lẹ̀ Ọlọ́run ọ̀gá ògo yóò sì máa ṣamọ̀nà wa lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò lónìí gẹ́gẹ́ bá ti mọ̀ wípé a ti wà nínú ẹ̀ka kejì quarter 2 nínú ọdún yìí. Ohun tá a sì ń gbé yẹ̀wò ní wíwo Jésù aláṣepé ìgbàgbọ́ wa, looking unto Jesus. Àkòrí ohun tá a wá ń gbé yẹ̀wò lónìí òun náà ni looking diligently unto his grace. Ká máa fi ìfarabalẹ̀ wo oore ọ̀fẹ́ rẹ̀, fífarabalẹ̀ wo oore ọ̀fẹ́ Ọlọ́run, looking diligently unto God's grace. Ẹ̀kọ́ tí ó wà níwájú wa lónìí òun ni ìwé Hébérù orí 12 láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkarùndínlógún. Hebrew chapter 12 verses 1 to 15. Hebrew chapter 12 verses 1 to 15 tó kà báyìí wípé nítorí náà bí a ti fi àwọsánmọ̀ tí ó kún tó báyìí fún àwọn ẹlẹ́rìí wa ká, ẹ jẹ́ kí a pa ohun ìdíwọ́ gbogbo tì sí apá kan àti ẹ̀ṣẹ̀ tí ó rọrùn láti dì mọ́ wa, ká sì máa fi sùúrù ìje tí a gbé ka iwájú wa, kí a máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa, ẹni nítorí ayọ̀ tí a gbé ka iwájú rẹ̀ tí ó farada àgbélébù láìka ìtìjú sí, tí ó sì jókòó ní ọwọ́ ọ̀tún ìtẹ́ Ọlọ́run. Ṣáà wo ti ẹni tí ó farada irú ìṣòro òdì yìí láti ọ̀dọ̀ àwọn ẹlẹ́ṣẹ̀ sí ara rẹ̀, kí a má bàa rẹ̀wẹ̀sì ní ọkàn wa, kí àárẹ̀ sì mú wa. Ẹ̀yin kò tí ì kọ ojú ìjà sí ẹ̀ṣẹ̀ títí dé ẹ̀jẹ̀ ní ìjàkadì yín. Ẹ̀yin sì ti gbàgbé ọ̀rọ̀ ìyànjú tí ń bá yín sọ bí ọmọ pé, ọmọ mi, má ṣe aláìláání ìbáwí Olúwa,
kó má sì ṣe rẹ̀wẹ̀sì nígbà tí a bá ń ti ọwọ́ rẹ̀ bá ọ wí, nítorí pé ẹni tí Olúwa fẹ́ òun ní bá wí, a sì máa na olúkúlùkù ọmọ tí ó gbà. Ẹ máa mú sùúrù lábẹ́ ìbáwí, Ọlọ́run bá yín lò bí ọmọ ni, nítorí pé ọmọ wo ní bẹ tí bàbá kì í báwí. Ẹsẹ̀ 9. Ṣùgbọ́n bí ẹ̀yin bá wà ní àìsí ìbáwí nínú èyí tí gbogbo èèyàn ti jẹ́ alábàápín, ǹjẹ́ ọmọ àlè níyín, ẹ kì í sì ṣe ọmọ. Pẹ̀lúpẹ̀lú àwa ní bàbá wa nípa ti ara tí ó ń tọ́ wa, àwa sì ń bu ọlá fún wọn. Àwa kì yóò kúkú tẹríba fún bàbá àwọn ẹ̀mí kí a sì yè. Ẹsẹ̀ 10. Nítorí wọ́n tọ́ wa fún ọjọ́ díẹ̀ bí a bá ti dára lójú wọn, ṣùgbọ́n òun fún èrè wa kí a lè ṣe alábàápín ìwà mímọ́ rẹ̀. Ẹsẹ̀ 11. Gbogbo ìbáwí kò dàbí ohun ayọ̀ nísinsìnyí bí kò ṣe ìbànújẹ́, ṣùgbọ́n níkẹyìn a ó so èso àlàáfíà fún àwọn tí a ti tọ́ nípa rẹ̀, àní èso òdodo. Nítorí náà ẹ na ọwọ́ tí ó rọ àti eékún àìlera, kí ẹ sì ṣe ipa ọ̀nà tí ó tọ́ fún ẹsẹ̀ yín, kí ẹni tí ń rọ̀ má bàa kúrò lórí ike, ṣùgbọ́n kí a kúkú wò ó sàn. Ẹsẹ̀ 14. Ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo àti ìwà mímọ́, ní àìsí èyí ni kò sí ẹni tí yóò wo Olúwa. Ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ẹ máa kíyèsára kí ẹnikẹ́ni kí ó má ṣe kùnà oore ọ̀fẹ́ Ọlọ́run, kí gbòǹgbò ìkorò kan kí ó má bàa hù sókè kí ó sì yọ yín lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ a sì ti ipa rẹ̀ di àìmọ́. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Olúwa. Èyí ni Ọlọ́run. Ohun tá à ń gbéyẹ̀wò lénìí nínú ọ̀rọ̀ tí a kà fún wa yìí, òun náà ni a rí ní ẹsẹ̀ 2. Ó ní kí a máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa, ẹni nítorí àti agbékawájú rẹ̀ tí ó farada àgbélébùú. Ìyẹn ni wípé bí a ti múra lónìí wípé a fẹ́ mọ kí ni ìjìnlẹ̀ ohun tá à ń pè ní oore ọ̀fẹ́. Báwo la ṣe lè máa wo oore ọ̀fẹ́ yìí? Kí la ṣe lè ṣọ́ra tí a ò fi ní ṣe oore ọ̀fẹ́ yìí lò? Kí ni ewu tó wà nínú tí a bá ṣe oore ọ̀fẹ́ yìí lò? Àwọn ohun tí a fẹ́ gbé yẹ̀wò lénìí nìyí. Tá a bá wo Hébérù orí 12 yìí, a ó rí wípé a kọ́ ní sísẹ̀ntẹ̀lé pẹ̀lú tẹ̀lé Hébérù orí 11 níbi tí a ti kọ́ nípa ìgbàgbọ́. Orí 12 yìí wá ń bẹ̀ wá wípé kí a yàgò fún gbogbo àwọn ìdíwọ́ àti ìdènà àti ẹ̀ṣẹ̀ ní sísá eré ìje ìgbàlà àti sísá eré ìje ìgbàgbọ́. Ká wá kọjú mọ́ Jésù Kristi olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Ohun tí ẹsẹ̀ 12 yìí tó ń bẹ̀ wá fún eléyìí, a sì rí wípé ní ẹsẹ̀ 12 yìí kan náà, a rí wípé ó ń fi àwọn àlàyé kan yé wa ní èyí tí a fi lè rí ìrànlọ́wọ́ láti lè ja ìjà àti ìgbàgbọ́, kí ẹran ara àti ẹ̀ṣẹ̀ kó má bàa borí wa. A rí pẹ̀lú pàápàá wípé nínú àwọn tá a fẹ́ gbé yẹ̀wò lénìí, a wo bí a ṣe lè fi ara balẹ̀. Ó ní kí a máa fi ara balẹ̀ sá eré ìje ti ìgbàgbọ́. In other words, he's asking us to diligently run the race of faith, looking unto Jesus as the author and finisher of our faith. So we'll be looking at báwo la ṣe lè farabalẹ̀. Ìkejì ni wípé báwo ni a ṣe lè jẹ oore ọ̀fẹ́ tí Jésù Kristi fún wa yìí gẹ́gẹ́ bí Olúwa ti fẹ́ fún wa, táà ní ṣìlò, táà ní ṣubú lábẹ́ rẹ̀. Ìkẹta ni wípé bá ṣe sa eré ìje ti ìjọba Ọlọ́run, àti pẹ̀lú pàápàá bí a ó ṣe kọ gbogbo àwọn ìdíwọ́ àti ìdènà àti ẹ̀ṣẹ̀ sílẹ̀, àti pẹ̀lú pàápàá bí a ó ṣe farada ìyà ní gbogbo ìgbà tí Ọlọ́run máa ń bá wa wí, gẹ́gẹ́ bí ó ti sọ ní verse 7 and 8, àti pẹ̀lú pàápàá bí a ó ti ṣe lè ṣe àtúnṣe, yielding to correction, ní gbogbo ibi tó bá tọ́ àti tó bá yẹ, àti bí a ó ti ṣe wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn
láti lè fi pàtàkì oore ọ̀fẹ́ ìgbàlà Jésù Kristi tí wọ́n fi fún wa láti lè fi pàtàkì rẹ̀ hàn, tí a ò ní dàbí ọmọ tí kò gbọ́ràn tí ó ṣì oore ọ̀fẹ́ yìí lò. Náà ibi táwọn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni wípé ẹ jẹ́ ká wo àkọlé wa yìí, fífarabalẹ̀ ni wípé èèyàn ò lè farabalẹ̀ tí gbogbo concentration rẹ̀ ò bá sí lórí nǹkan tó ń farabalẹ̀ fún. In other words, you can only be diligent and attentive one if you have a vision, if you have the capacity to run that vision. So your entire concentration is on what you have set as your goal. So therefore, you will diligently concentrate. Diligence implies that you must be focused, you must be attentive, you must be consistent, you must be committed to that race. Báwọn nǹkan mẹ́rin wọn yóò bá ti sí ńbẹ̀, tí ó bá ti sí ìfarabalẹ̀, ìtẹjúmọ́, ìfàyàrán àti ìṣedéédé nínú ohun tí à ń tẹjúmọ́ yìí, tá a bá yíjú kúrò níṣẹ́jú kan ó léwu. Nítorí náà a gbọ́dọ̀ rí wípé a kanjúmọ́, a ranjúmọ́, a tẹramọ́, a fọkàn sí gbogbo inú wa, gbogbo ìbí wa ó concentrate lórí nǹkan tí à ń farabalẹ̀ fún yìí. Òun ni looking diligent. Kí wá nìkan tá à ń farabalẹ̀ fún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò lónìí? Òun náà ni oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ó jẹ́ ọ̀rọ̀ tí ó lágbára, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń sọ pé oore ọ̀fẹ́, ṣùgbọ́n tó jẹ́ pé a mọ̀ kí ni ìtumọ̀ oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ yìí okùn oníyà mẹ́ta ni, is a tripartite illustration, is an illustration, is an adjective, is a tripartite word tó jẹ́ pé ó kún sọ́nà mẹ́ta. Àkọ́kọ́ ohun tá à ń pè ní oore ọ̀fẹ́, àwọn amárídé ni. The grace of God is beyond human comprehension. Ó ju ohun tí ó lè yé èèyàn lọ. Àwọn amárídé ni. Oore ọ̀fẹ́ yìí àṣírí ni, gẹ́gẹ́ bí Olúwa ti sọ fún wa nínú Psalm 25 verse 4. Ó ní àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀, yóò sì mọ májẹ̀mú rẹ̀. Nítorí náà oore ọ̀fẹ́ yìí àṣírí ni, àti pẹ̀lú pàápàá oore ọ̀fẹ́ yìí àdìtú ni. Bọ́lọ́run ṣe ṣe, bọ́lọ́run ṣe mọ̀, bọ́lọ́run ṣe gbé kalẹ̀, bọ́lọ́run ṣe ń fi fẹ́ èèyàn, ọwọ́ Ọlọ́run nìkan ló wà. Ó ju ọgbọ́n ènìyàn lọ, ó ju agbára ènìyàn lọ. Ìyẹn ni wípé àwa má rí di, òun ni oore ọ̀fẹ́. Kí ni èkejì tí oore ọ̀fẹ́ jẹ́? Oore ọ̀fẹ́ tún jẹ́ agbára Ọlọ́run. Agbára Ọlọ́run. Agbára yìí l'Olúwa fi hàn nínú oore ọ̀fẹ́ rẹ̀. Nígbà tí Jòhánù fi wà ní John 3:16 pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, kí láráyé jẹ́ tọ́lọ́run máa fi láti fẹ́? Kí ni nǹkan tá a jámọ́ tọ́lọ́run fi láti fẹ́ wa? Àwa tá a kún fún ẹ̀ṣẹ̀, àwa tá a kún fún ẹ̀gbin, àwa aláìkọlà. Ó ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni. Aráyé ò lè fún kóhun fọ́lọ́run, ṣùgbọ́n Ọlọ́run fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ àwa jẹ oore ọ̀fẹ́ ìgbàlà sí mẹ́nu Kristi Jésù. Oore ọ̀fẹ́ ìníwà àti èmi jẹ lónìí. Ìkẹta ohun tí a ń pè ní oore ọ̀fẹ́, òun ni ìgbàlà. The basic explanation of grace is about salvation. The greatest grace is the grace of salvation. Oore ọ̀fẹ́ tó ga jù tẹ́dà lè ní, òun ni oore ọ̀fẹ́ ìgbàlà. Nítorí náà ìgbàlà ni olórí gbogbo oore ọ̀fẹ́ yìí. Ohun tí oore ọ̀fẹ́ dúró lórí fún ìgbàlà ni ìgbàlà ọkàn, mímú wa kúrò nínú ègbé, sísọ wa dọmọ Ọlọ́run. Òun la ṣe ń pe oore ọ̀fẹ́ ní àwámárìdí agbára Ọlọ́run èyí tí ń gbani. Ìtumọ̀ oore ọ̀fẹ́ nìyẹn. Àwámárìdí agbára Ọlọ́run èyí tí ń gbani. Òun là ń pè ní oore ọ̀fẹ́. Nítorí èyí ni wípé oore ọ̀fẹ́ yìí òun ni Ọlọ́run fi fún wa, tọ́lọ́run fi rà wá padà, tó fi mú wa kúrò nínú ègbé, tó fi sọ wá di ọmọ Ọlọ́run. Báwo dáadáa a rí wípé oore ọ̀fẹ́ yìí ó pín sí ipa méjì. There is a general and universal grace. Oore ọ̀fẹ́ kan wà fún gbogbo ènìyàn pátápátá. Gbogbo olùgbé ayé àti ènìyàn àtẹranko, oore ọ̀fẹ́ kan wà fún wa. Ìyẹn ni wípé nínú ọlá Ọlọ́run, Ọlọ́run á rán òun rẹ̀ lé wa lórí, á rọ̀ òjò rẹ̀ lé wa lórí, á fún wa ní ìtura, á fún wa ní ìrọ̀rùn. This is the general grace for everybody. Èkejì tó jẹ́ pàtàkì, òun náà ni oore ọ̀fẹ́ Jésù Kristi fún iye gbogbo ọkàn tó bá gbà á gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn. Ìyẹn ni pé àwọn tó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn yìí, wọ́n ti dàgbà sókè, they have advanced
from the universal grace to the peculiar grace that is in Christ Jesus. Wọ́n lè ṣe sọ wípé àwa ni olú àlùfáà ènìyàn ọ̀tọ̀ orílẹ̀-èdè mímọ́. Oore ọ̀fẹ́ èyí tá nínú Kristi Jésù nìyẹn, ó sọ wá di ọba àti àlùfáà sí Ọlọ́run wa. Revelation chapter 1 verse 6. Ìyẹn ni wípé ní gbogbo ọkàn tó wà nínú Kristi Jésù nínú èyí tá a fẹ́ gbé ẹ̀wò lónìí yìí, wọ́n ti dàgbà sókè kúrò nínú oore ọ̀fẹ́ gbogbogbò, wọ́n ti bọ́ sínú oore ọ̀fẹ́ èyí tá a yà sọ́tọ̀ fún àwọn ọmọ Ọlọ́run. Bá a sì ti fi oore ọ̀fẹ́ yìí bá a ti fi yà wọ́n sọ́tọ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, wọ́n ní oore ọ̀fẹ́ láti ní ìdàpọ̀ mímọ́ pẹ̀lú Jésù Kristi nínú àdúrà, nínú ẹ̀bẹ̀, nínú orin ìyìn. Wọ́n ní ìdàpọ̀ mímọ́ pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi, nítorí wípé kòtò èyí tó pín àwa àti Ọlọ́run níyà, tó sọ wá di ọ̀tá Ọlọ́run nígbà tí ènìyàn ṣẹ̀ ní ọgbà Édẹ́nì, Jésù ti bá wa di. Ó ti mú wa kúrò nínú ègbé, ó ti sọ wá di ọmọ Ọlọ́run. Oore ọ̀fẹ́ láyìí la rí gbà gẹ́gẹ́ bí àyànfẹ́ Ọlọ́run. Nígbà kan ní Olúwa sọ fún àwọn Ísírẹ́lì wípé òun fún wọn ní oore ọ̀fẹ́ tó yàtọ̀. Tá a bá wo Exodus chapter 4 verse 22 and 23, a rí wípé àwọn Ísírẹ́lì jẹ oore ọ̀fẹ́ ọ̀tọ̀ nígbà ayé wọn, nígbà májẹ̀mú láéláé. Ọlọ́run dá wọn mọ̀ yàtọ̀. Ọlọ́run pè wọ́n ní àkọ́bí òun, Ọlọ́run pè wọ́n ní èèyàn òun, Olúwa pè wọ́n ní orílẹ̀-èdè òun, Olúwa pè wọ́n ní ènìyàn ọ̀tọ̀. Ọlọ́run dẹ̀ ń bá wọn dì, ìyẹn ni wípé wọ́n jẹ oore ọ̀fẹ́ tó yàtọ̀ sí gbogbo àgbáyé. Ṣùgbọ́n nígbà tí Jésù Kristi Olúwa ti gbàlà wá ti wá sí ayé láti fi ẹ̀jẹ̀ rẹ̀ rà wá padà, láti kú fún ẹ̀ṣẹ̀ gbogbo aráyé tí kìí ṣe fún àwọn Ísírẹ́lì nìkan mọ́. A ti wá ní oore ọ̀fẹ́, we have now position to enjoy great and greater grace ju èyí táwọn Ísírẹ́lì gan jẹ nígbà yẹn lọ, nítorí pé nísinsìnyí Jésù Kristi òun ni agbẹjọ́rò wa, òun ni àpáta ìgbàlà wa, òun ni ìgbẹ́kẹ̀lé wa, òun nìkan ṣoṣo ni olùfúnni ní ìyè, òun nìkan ṣoṣo ni olùfúnni ní ìṣẹ́gun. Wọ́n sọ fún wa lẹ́ni wípé a ní láti sá eré ìje, ìyẹn ni wípé the grace of the kingdom require 3 major things. It requires that you be connected with Jesus. O lè sá eré ìjọba Ọlọ́run bí Jésù bá fún ọ lórí ọ̀fẹ́. Matthew chapter 11 from verse 26 ó jẹ́ kó yé wa. Ó ní àwọn tí Olúwa fi hàn, àwọn tí Jésù Kristi fi hàn Ọlọ́run, àwọn nìkan ló mọ Ọlọ́run, àti àwọn tí Jésù Kristi fi hàn fún. In other words, ó ní bàbá, ó ní bẹ́ẹ̀ náà ni ó tọ́ ní ojú rẹ̀. Ó ní ohun gbogbo la fi fún láti ọ̀dọ̀ bàbá mi wá. Ó ní kò sí ẹni tó mọ ọmọ bí kò ṣe bàbá. Ìyẹn ni pé a lè mọ ohun ẹni tí Jésù jẹ́ bí kò ṣe Ọlọ́run. Ó ní bẹ́ẹ̀ ni kò sí ẹni tó mọ bàbá bí kò ṣe ọmọ. A lè mọ Ọlọ́run bí kò ṣe pé Jésù Kristi fi wá hàn. Ó ní àti gbogbo àwọn tí Jésù Kristi bá fi hàn Ọlọ́run, àwọn nìkan oṣù lè mọ Ọlọ́run. So our access to God today is only made available through the work of salvation of Christ Jesus. Ikú àti àjíǹde Jésù Kristi, òun ló ra èyí fún wa, òun ló sọ wá dọmọ Ọlọ́run, tá a fi ní oore ọ̀fẹ́ láti lè máa sá eré ìjọba Ọlọ́run yìí. Kí wá ní ìkẹrin tá à ń gbé yẹ̀wò, òun náà ni avoiding hindrance and sin. Òǹkọ̀wé Hébérù yìí ó ń bẹ̀ wá wípé bí a ti fi àwọ̀sánmọ̀ ó kún tó báyìí fún ẹlẹ́rìí yí wa ká. Yẹn ni wípé atẹ́gùn tá à ń fẹ́ sí mú ẹlẹ́rìí ni, erùpẹ̀ tá à ń tẹ̀ nílẹ̀ ẹlẹ́rìí ni, àwọ̀sánmọ̀ tó wà lórí wa ẹlẹ́rìí ni. Gbogbo àwọn nǹkan tó ń wò wá nìyí wípé how are we living to reciprocate the disposition of Christ Jesus for our salvation. Ìyà tí Jésù ń jẹ nítorí wa, ikú Jésù lórí igi àgbélébùú, báwo la ti ṣe ìlú sí láti lè fi ìmoore rẹ̀ hàn nípa sísá fún ẹ̀ṣẹ̀, nípa kíkọ ìwà ẹ̀rí sílẹ̀, nípa rírìn ní ìrẹ̀lẹ̀ pẹ̀lú Ọlọ́run wa. Nítorí náà a lè wà nínú oore ọ̀fẹ́, a lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kó oore ọ̀fẹ́ máa pọ̀ sí. Alàgbà Pọ́ọ̀lù nínú ìwé rẹ̀ Róòmù orí 6 ó ní kí a má rí. Ìyẹn ni wípé ẹ̀ṣẹ̀ àti oore ọ̀fẹ́ wọn lè jọ rìn pọ̀. Ìkan lóògùn nínú rẹ̀, ìsára kó máa gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀ tó parí sínú ìparun, ó kó máa gbé ìgbé ayé oore ọ̀fẹ́ kó sì máa rìn ní ìrẹ̀lẹ̀ pẹ̀lú Ọlọ́run rẹ, kó máa rìn ní ìbẹ̀rù pẹ̀lú Ọlọ́run rẹ, kó máa rìn ní ìfẹ́ pẹ̀lú Ọlọ́run rẹ àti ìfẹ́ sọ́mọlàkejì nípa mímú ìpinnu rẹ̀ ṣẹ fún ayé rẹ nínú ìrìnàjò ìwà láyé.
bó o bá ti ṣe èyí gbogbo ìgbàgbọ́ rẹ rántí ó ló ti pẹ́ tó ti ń ṣe ìgbàgbọ́ láyé ó ṣùgbọ́n ògo Ọlọ́run kan ní ìwà rẹ ó ní ìwà ẹ̀gàn ìwà ìfẹ́ràn ọmọlàkejì ó ní kò sí alápatà kan tó lè pagún lápagbé yẹn ni wípé ìgbàgbọ́ 20 ọdún ìgbàgbọ́ 1000 ọdún kò téṣù bí ṣubú bẹ́yìn ò bá kíyè sára. Ọlọ́run á jọ̀ọ́ á ràn wá lọ́wọ́, Olúwa ò ní jẹ́ ká ṣubú sọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ó tó aṣọ máa ń bẹ̀rẹ̀ pé ká máa farada ìbáwí yẹn ni pé ẹni tí bàbá bá fẹ́ràn ni bàbá ń bá wí. Ní gbogbo ìgbà tọ́lọ́run bá ń bá wa wí ẹ jẹ́ ká farabalẹ̀ ká sì ṣe àtúnṣe nítorí pé ẹni tọ́lọ́run bá fẹ́ òun lọ́lọ́run ń bá wí. Èkejì rẹ̀ olúwa ni wípé ó ní ká máa farada ìtọ́sọ́nà tọ́lọ́run bá correct wa. We must also strive to yield to correction. And the 7th one, we must sustain peace with all men. Nítorí wípé nínú oore ọ̀fẹ́ ni àlàáfíà wà, nínú oore ọ̀fẹ́ lójú rere wà, nínú oore ọ̀fẹ́ ni àánú wà, nínú oore ọ̀fẹ́ ni ìràpadà wà. Bá a bá ń gbé nínú oore ọ̀fẹ́ yìí a gbọ́dọ̀ mọ̀ wípé a ní láti wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, kì í ṣe pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa nìkan, ṣùgbọ́n a gbọ́dọ̀ wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Nígbà èyí la fi mú oore ọ̀fẹ́ Ọlọ́run ṣẹ. Àwa ní láti tún wò ó pé àwọn nǹkan kan wà tá ní láti kíyèsára nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ènìyàn á máa sọ wípé òun wà nínú oore ọ̀fẹ́ tí kò sì ní mọ̀ wípé òun ti ṣi oore ọ̀fẹ́ yìí lò. Àwọn ọ̀nà mẹ́wàá kan wà tí mo fẹ́ là sílẹ̀ fún wa ní ìsinsìnyí tí màá fẹ́ ká gbé yẹ̀wò ká sì yẹra wa wò èyí tó bá bá wa wí nínú rẹ̀ ká sì gbìyànjú láti ṣe àtúnṣe nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà lèèyàn máa ń ṣi oore ọ̀fẹ́ lò tó lè jẹ́ wípé yóò ṣubú kò lábẹ́ oore ọ̀fẹ́ yóò sì dẹni ìtanù. Wọ́n máa wí pé bẹ́ẹ̀ dẹ̀ ni àlùfáà dẹ̀ la pé o, bẹ́ẹ̀ dẹ̀ ni pásítọ̀ la pé o, láìmọ̀ wípé ó ti ṣubú kúrò lábẹ́ oore ọ̀fẹ́. A jẹ́ ká fi alàgbà Élì àti ìdílé rẹ̀ ká fi ṣe case study àwọn tó ṣubú kúrò lábẹ́ oore ọ̀fẹ́. Àkọ́kọ́ ni wípé bá a ti ní oore ọ̀fẹ́ Jésù Kristi yìí a gbọ́dọ̀ ṣọ́ra fún ohun tí àwọn olóyìnbó ń pè ní popularity, the peril of popularity. Ìgbà mìíràn tán bá mọ̀ wá gẹ́gẹ́ bí òjíṣẹ́ Olúwa tàbí tán mọ̀ wá gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run tàbí tán mọ̀ wá gẹ́gẹ́ bí onígbàgbọ́, a máa ń wà so carried away by that quality or by that appellation, so to say. Àwa rò wípé bóyá àti dé peak láì mọ̀ wípé a gbọ́dọ̀ rìn ní ìrẹ̀lẹ̀ pẹ̀lú Ọlọ́run wa. Élì àtúnwò àtàwọn ọmọ rẹ̀ ni wọ́n jọ jẹ́ àlùfáà ní Ísírẹ́lì nígbà náà. Àwọn èèyàn respect wọn débi wípé respect náà ó kó sí wọn lórí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣi oore ọ̀fẹ́ Ọlọ́run lò. Ìwé wọn jẹ́ pé wá wípé nínú 1 Samuel pé wọ́n sọ oore ọ̀fẹ́ náà nù. Lórúkọ Jésù àwọn ò ní sọ oore ọ̀fẹ́ Ọlọ́run nù. Ìkejì ni pé a gbọ́dọ̀ ṣọ́ra fún ewu tó wà nínú wípé a gbé wa sí ipò ọlá nínú iṣẹ́ Olúwa tàbí nínú ìrìjú, tàbí wípé àwọn èèyàn kan sára sí wa wípé àwa ni pásítọ̀, àwa ni wòlíì, àwa lòjíṣẹ́ Olúwa, àwa lọmọlẹ́yìn Kristi. A gbọ́dọ̀ jẹ́ kí eléyìí a gbọ́dọ̀ jẹ́ kó kó sí wa lórí tá a fi máa wá rò wípé bóyá ibi tá a dé yìí ibẹ̀ náà ni òpin ìrìn àjò. Nítorí wípé bí èèyàn bá abuse privilege, àǹfààní tọ́lọ́run fi fún wa láti ní oore ọ̀fẹ́ Ọlọ́run pẹ̀lú pàápàá láti jẹ́ ènìyàn ọ̀tọ̀ àti ṣubú Olúwa rẹ̀ kò pẹ́ rárá. Ìkẹta ni wípé a gbọ́dọ̀ ṣọ́ra fún oore ọ̀fẹ́ ohun tá a ní. When the Lord bless you, the Lord has not blessed you for your own sake alone. He has blessed you for the sake of other brethren. Ilé ìlọ́pọ̀lọpọ̀ wa máa ń ṣe mistake ká máa rò pé ìgbà tá a bá ti ní agbára wa la fi ní, a sì gbọ́dọ̀ lè ṣe ohun gbogbo tá a ní, a lè lò bá a bá ṣe fẹ́. Kò sẹ́nikẹ́ni tó lè ti paṣẹ ọgbọ́n tàbí agbára kó fi ìgbọ̀nwọ́ kan kún ọjọ́ ayé rẹ̀. Kò sì sẹ́nikẹ́ni tó lè ṣiṣẹ́ 50 naira bí kò ṣe pé Ọlọ́run ti lẹ́yìn, Ọlọ́run ràn lọ́wọ́. Nítorí náà nígbà tó bá jẹun, tó bá yó tán, tó bá rí ọlá àti ọlà tọ́lọ́run fi fún ọ, má jẹ́ ó kó sí ọ lórí o. Rántí wípé Ọlọ́run fi fún ọ nítorí àwọn tí kò ní ni. Ọlọ́run mọ̀ fi jíǹkí rẹ láti lè fi ran àwọn èèyàn kan lọ́wọ́ ni. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ọlá àti ọlà wa máa ń kó sí wa lórí, tá a máa ń rò pé a lè ṣe bó bá ṣe wà, a lè náwó wa bó bá ṣe wà, àwa ṣáà la ṣiṣẹ́. Ọlọ́run bá fún olókun láti ṣe ń kọ́ ẹgbẹgbẹ̀rún àwọn tó ṣiṣẹ́ tí ò dúró jẹ́. Ọlọ́run bá fún olóòfẹ́ láti ṣiṣẹ́ àti láti dúró jẹ́. Ọlọ́run sọ fún ọ wípé òun láti rántí àwọn tó kù díẹ̀ káàtó fún ni.
ìkẹrin wípé a gbọ́dọ̀ ṣọ́ra fún ohun tá à ń pè ní ẹran ara. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà nísìn láti ń gbọ́ nínú ìròyìn láti ń rí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ Olúwa bí wọ́n ṣe ń ṣe àṣemáṣe, undue passion after lust, tí ìfẹ́kúfẹ̀ẹ́ ara tó ń mú wọn ṣubú kò lábẹ́ oore ọ̀fẹ́. Kò sẹ́nikẹ́ni tí ó mọ̀ gbé nínú ìfẹ́kúfẹ̀ẹ́ tí ó sì rò wípé oore ọ̀fẹ́ Ọlọ́run á bá òun kalẹ̀. Is not done. Àwọn ọmọ Léfì àwọn náà ṣe àṣemáṣe yìí torí pé wọ́n ní oore ọ̀fẹ́ láti jẹ́ ọmọ àlùfáà àti pẹ̀lú pàápàá láti jẹ́ àlùfáà. Kí làwọn náà ṣe? Àwọn náà bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ọmọbìnrin bó ṣe wù wọ́n bẹ̀rẹ̀ sí ní jayé ìjẹkújẹ. Bó bá ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run pẹ̀lú ayé ìjẹkújẹ, mọ́ jẹ́ ń tọ̀ ọ́ torí ẹgbẹ̀rún ọdún tọ́lọ́run bá ti padà lẹ́yìn òjíṣẹ́ Olúwa, ẹkú iṣẹ́ Olúwa ni wọ́n sì mọ̀ kí. Wọ́n rò pé oore ọ̀fẹ́ sì wà fún wọn, nímọ̀ wípé ó ti ṣubú kúrò lábẹ́ oore ọ̀fẹ́. Lórúkọ Jésù a ò ní ṣubú kúrò lábẹ́ oore ọ̀fẹ́. Nítorí náà láti kíyèsára wípé a ò gbọ́dọ̀ jẹ́ kí ẹran ara kó mú wa kùnà oore ọ̀fẹ́ yìí. Ìkarùn-ún ni wípé we must be very very careful with over familiarity with things of God. Ọlọ́run wá fún olóore ọ̀fẹ́ tó lálàá, àbó orí náà ó sì sọ ìran náà ó sì ṣẹ, àbó kọ́yàn ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n sì kan sára sí ọ wípé ẹ̀mí Ọlọ́run ń bẹ lára rẹ, wọ́n torí bẹ́ẹ̀ sọ́ra rẹ dọlọ́run. Oore ọ̀fẹ́ lórí gbà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni torí pé a ti mọ Ọlọ́run, torí pé a ti jẹ́ èèyàn rẹ̀, torí pé Ọlọ́run ti ń gbẹnu wá sọ̀rọ̀, torí pé Ọlọ́run ti ń lò wá, a máa ń fẹ́ wuga, a máa ń fẹ́ gbé ṣódà pàdé wọ̀ wípé tọ́ kó forúkọ mi tì í, èmi ni mo rí, èmi ni mo sọ, ó di dandan kó ṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà máa ń gbéra wa ga báyìí, irú ìgbéraga báyìí ìgbéra sánlẹ̀ ni, the peril of over familiarity. Then we also need to look at the peril of consistency. Yẹn ni wípé kéèyàn sá eré ìje ìgbàgbọ́ débì kan kó wá jókòó tẹ́rẹ́tẹ́ wípé òun ti dé peak, gẹ́gẹ́ bí wòlíì Èlájà ti ṣe pé Olúwa èmi nìkan ló kù. Wọ́n ti pa ọgbọ̀n wòlíì rẹ̀. Olúwa sì sọ pé wá ìwọ nìkan kọ́ ló kù o, 700 ṣì wà bẹ́ẹ̀ tí ó ti forí balẹ̀ fún bá. Nítorí náà a gbọ́dọ̀ dé ipò tá a máa fi jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ tí a ò ní sá eré ìjọba Ọlọ́run mọ́. Ó ní ẹni tó bá ṣe títí dópin la ó gbàlà, kì í ṣe ẹni tó bá ṣe dáàbọ̀, kì í ṣe ẹni tó bá ṣe dàárín. Nítorí náà ẹ jẹ́ ká gbìyànjú láti rí pé a ṣe títí dé òpin. Then a gbọ́dọ̀ ṣọ́ra fún ìgbé ayé, inconsistent living, ìgbé ayé ṣekúṣẹyẹ. Lónìí agbáṣọ àdúrà wọ̀ wọ́n dé wá gẹ́gẹ́ bí onígbàgbọ́, lọ́la a ti gbáṣọ ara wọ̀, a ti ń sọ wípé a ò gba wèrè mẹ́sìn. Irú àwọn ìgbé ayé méjì yìí kò lè bá Ọlọ́run gbé. Bíbélì jẹ́ pé yọ wípé they are kind of lukewarm living, kò gbóná kò tutù. Ọlọ́run kì í bá èèyàn bẹ́ẹ̀ rìn. Nítorí náà a gbọ́dọ̀ jẹ́, bàbá máa jẹ́ ọ̀ṣáká ká jẹ́ ọ̀ṣáká, bàbá máa jẹ́ òṣoko ká jẹ́ òṣoko. Wọ́n ní ọ̀ṣáká òṣoko kò yẹ ọmọ ènìyàn. Nítorí náà jẹ́ ká fi Jésù mọ̀ ọ́. Má jà fi Jésù mọ̀ ọ́ níjọ́ Sunday kó díjọ́ Monday kó jẹ́ pé owó la fi mọ̀ ọ́. Ojú rẹ̀ á wá le tó bá ti débi ọ̀rọ̀ lówó dé, ò ní mẹni tí ò yẹ kó yàn jẹ. Then the 8th one, a gbọ́dọ̀ ṣọ́ra. Ó ní the peril of neglecting one's own spiritual life. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwa gẹ́gẹ́ bí onígbàgbọ́ àti pẹ̀lú pápá òjíṣẹ́ Olúwa la máa ń gbàgbé wípé àtùpà ò lè tanná rídìí ara rẹ̀. Èyí tó yẹ ká fi tiraka láti rí wípé a dúró nínú Kristi, láti rí wípé iná ìgbàgbọ́ wa kò jájò rẹ̀yìn. A máa ń rò wípé we can play with things of the spirit. Àwa gbàgbé a máa ṣe orí olórí, àwòdì á sì gbé tọ̀tá wa lọ. Nítorí náà a gbọ́dọ̀ mọ̀ dájúdájú pé kò sí òjíṣẹ́ Olúwa tọ́lọ́run máa kọ́kọ́ béèrè ìjọ lọ́wọ́ rẹ̀. Congregation rẹ̀ ò bá tó 5 million. Àwọn tọ́lọ́run máa kọ́kọ́ béèrè lọ́wọ́ rẹ̀ ní aya àtìyàwó rẹ̀, báwo ló ṣe wọ́n sí. Bó o bá ti fail ní ọ̀rọ̀ ìdílé, tí ìdílé rẹ̀ tó jẹ́ pọ̀ nìkan ló ń sá eré ìje ìgbàlà, tí o máa wọn àtìyàwó rẹ̀ dání, tó bá ti jẹ́ wípé ìwọ nìkan ló sáré ìgbàlà tí ìyàwó àtọmọ rẹ̀ ò sáré ìgbàlà, ọ̀rọ̀ rẹ̀ á dàbí ọ̀rọ̀ Élì ni o. Nítorí pé àbálọ àbábọ̀ a rí wípé àwọn ọmọ Élì wọn kó bá lọ́pọ̀lọpọ̀, nítorí wípé wọn ò bá bàbá wọn sá eré ìgbàlà. Bàbá náà sá eré ìgbàlà, kò má wọn mọ̀ dání. Lórúkọ Jésù a ò ní pàdánù ìjọba Ọlọ́run. Ìkẹsàn-án, òun ni ewu tó wà nínú kí èèyàn máa compromise, kéèyàn máa
fi ọwọ́ yẹpẹrẹ kó máa fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ òtítọ́. Ó ti dé level kan ní ìsìn tó jẹ́ pé òtítọ́ ti ṣàn wọ́n. A lot of men of God wants to tell people what they want to hear, not what God wants to tell them. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ ìjọ sì ń lé kiri ni wípé kí pásítọ̀ ti sọ nǹkan tó fẹ́ fún wọn, kán ti pariwo, kán ti óyè lé pásítọ̀ lórí, because nǹkan tó fẹ́ ló ń sọ fún wọn, kì í ṣe nǹkan tọ́lọ́run fẹ́. So in most cases, afọwọ́ yẹpẹrẹ mú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, we compromise the word of God, thinking that the word, the standard of the kingdom of God can be compromised. The standard cannot be changed. Agbọ́dọ̀ mọ̀ dájú pé òṣùwọ̀n ìjọba Ọlọ́run kò lè yí padà, ọ̀rọ̀ Ọlọ́run kò lè yí padà, òtítọ́ ò lè yí padà, òtítọ́ lòtítọ́ a máa jẹ́, irọ́ ò lè pé lógún ọdún kó wá dòtítọ́, bẹ́ẹ̀ sì ni òtítọ́ ò lè dirọ́ láéláé. Nítorí náà a gbọ́dọ̀ ṣọ́ra láti rí wípé a ò compromise òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Olúwa ní sọ fún ẹlẹ́ṣẹ̀ bí ò bá yí padà yóò kú nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Ìwọ pẹ̀lú pàápàá bó bá kọ̀ tó bá sọ fún, ìwọ náà lẹ́bi nínú rẹ̀. Nítorí náà ẹ má jà fọwọ́ yẹpẹrẹ mú ẹ̀ṣẹ̀ àti àìṣedédé, nítorí wípé Ọlọ́run nítòótọ́ ló kún fún ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́, ṣùgbọ́n ìtẹ́ ẹ̀ṣẹ̀ kò lè bá Ọlọ́run kẹ́gbẹ́ pọ̀. Lórúkọ Jésù a ò ní sọ̀jọba Ọlọ́run. The last one, which is the 10th one, only the peril of enticement and distractions of the world. Yẹn ni pé nínú ayé tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ohun ẹ̀tàn àti ìtànjẹ ó ti gba oore ọ̀fẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀, débi wípé ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́ Ọlọ́run nísìnyí ohun ayé ni wọ́n ń lé kiri. Ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú pàápàá àwọn bá tiẹ̀ sọ pé Jésù ń bọ̀ lónìí àbí Jésù ń bọ̀ lọ́la, aniláìlá ní kò tí ì lè wá, yóò jẹ́ kí n jẹ gbádùn gbogbo àwọn nǹkan tí mo kó jọ iná. Ọ̀pọ̀lọpọ̀ wa ti ra ayé yìí débi wípé a ti rò wípé a ò ní lọ kúrò nínú rẹ̀ mọ́, nítorí pé Sátánì ti fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀tàn àti ìtànjẹ ó ti fi mú ọ̀pọ̀lọpọ̀ kúrò ní ìgbàgbọ́. Yóò máa sọ pé oore ọ̀fẹ́ wà fún nítòótọ́, bẹ́ẹ̀ ni oore ọ̀fẹ́ wà fún, oore ọ̀fẹ́ wà fún, ṣùgbọ́n rántí o, Jésù sọ wípé lọ́jọ́ ìkẹyìn wọ́n sọ wípé orúkọ rẹ la fi ṣe iṣẹ́ ìyanu, orúkọ rẹ la fi ṣe iṣẹ́ ìwòsàn, orúkọ rẹ la fi ṣe ìgbàlà. Olúwa sọ pé ẹni kò mọ̀ yín ní ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Yẹn ni pé fún ẹnikẹ́ni ó ní ẹ má ṣe fẹ́ ayé àti ohun tó ń bẹ nínú ayé, ó ń bẹ ẹnikẹ́ni máa ń fẹ́ ayé, ó ní ìfẹ́ ti bàbá kò sí nínú rẹ̀. Yẹn ni wípé o ò lè fẹ́ ayé yìí kò tún fẹ́ ọ̀run pẹ̀lú rẹ̀. Ìkan ló mú, ìsára kò ṣọ̀rẹ́ ayé, kò ṣọ̀tá Ọlọ́run, ọ̀ kò kẹ̀yìn sí ayé, kò yẹra rẹ kúrò nínú ayé, kò lè ṣọ̀rẹ́ Ọlọ́run. So ìkan ló máa mú nínú ẹ̀. A ní láti ṣọ́ra fún àwọn ewu wọ̀nyí, nítorí pé yín máa ń mú kí ẹ̀dá sọ oore ọ̀fẹ́ nù. Bẹ́ẹ̀ dẹ̀ ni Ọlọ́run ò ní sọ fẹ́nikẹ́ni wípé òun àti sọ oore ọ̀fẹ́ nù o, ìwà rẹ àti ìṣe rẹ ni ó mú kó sọ oore ọ̀fẹ́ nù. Lórúkọ Jésù a ní sọ oore ọ̀fẹ́ nù lórúkọ Olúwa. Nítorí náà kó tó di wípé a mú ọ̀rọ̀ yìí lọ sí ìdánidúró, mo fẹ́ bẹ̀ ọ́, yálà o ti rí tiẹ̀ mú nínú ọ̀rọ̀ yìí nípa àwọn ìwà kan tó ń wù, tó o ti rí wípé ó likely kí oore ọ̀fẹ́ Ọlọ́run ó ti dágbére fún ọ. Nítorí pé oore ọ̀fẹ́ Ọlọ́run bá dágbére fún èèyàn, wọn kì í mọ̀, aráyé kì í mọ̀ o, wọ́n á sì máa fi ojú àná wo ni láì mọ̀ wípé oore ọ̀fẹ́ Ọlọ́run ti dágbére fún. Nítorí pé ẹnikẹ́ni bí ò báyìí nínú ìfẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run á dágbére fún. Ẹnikẹ́ni tó bá yan ọmọlàkejì jẹ, oore ọ̀fẹ́ Ọlọ́run á dágbére fún. Ẹnikẹ́ni tó bá ní láì náání, láì kọbi ara sí eré ìje ìjọba Ọlọ́run, gẹ́gẹ́ bó ti sọ fún wa níbí pé àwọn sánmà àfi yí wa ká lọ́pọ̀lọpọ̀, àti àwọn ẹlẹ́rìí wà fún wa. Kí làwọn ẹlẹ́rìí yìí ń ṣe? Àwọn ẹlẹ́rìí yìí wọ́n ń jẹ́rìí sí gbogbo àwọn ìwà àti ìṣe wa, gbogbo ohun tá à ń ṣe lójoojúmọ́ ni wọ́n kọ sílẹ̀. Èyí tá a ṣe láti fi gbé ògo Ọlọ́run ga wọ́n kọ sílẹ̀, èyí tá a ṣe láti fi kan Jésù má gbélébùú lẹ́lẹ́kejì wọ́n kọ sílẹ̀. A lè mọ̀ bóyá àwọn náà ti ń kan Jésù má gbélébùú nípa ọ̀rọ̀ ẹnu rẹ, nípa èrò ọkàn rẹ, nípa ìwà rẹ, nípa ìṣedédé níwájú Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ti rí gẹ́gẹ́ bí Paul ti kọ̀wé sí Timothy ní 1 Timothy chapter 6 verse 5. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wá ti rí wípé èrè, a ti rí pé iṣẹ́ ìrìjú ìrere yìí a ti rí gẹ́gẹ́ bí ọ̀nà láti rí èrè fún ìfẹ́kúfẹ́ wa. A lè mọ̀ bóyá àwọn náà ti ríṣẹ́ ìrìjú, o ti ríṣẹ́ ìrere, o ti ríṣẹ́ Olúwa gẹ́gẹ́ bí ọ̀nà èrè àjẹpajúdé. Ẹlòmíràn wọ́n á dáwọ́ ìjọsìn lọ́wọ́, a lọ fix ẹ̀, a mú dress tó wà lórí ẹ̀, a sọ sápò ara ẹ̀. Ẹlòmíràn wọ́n á ti ẹ̀ràn ní nǹkan kó ra nǹkan fún
ìjọ Ọlọ́run, kó ra nǹkan fún church, káwá ṣàṣọ kó ra nǹkan fún ibi iṣẹ́ àbí kó ra nǹkan fún àdúgbò ibi tó ń gbé, á tún fi tiẹ̀ lé. A níbi tá a ti ń ṣe la ti ń jẹ, ìjẹkújẹ ó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ sọ oore ọ̀fẹ́ náà. A lè mọ̀ wọ́n náà lè wà nínú àwọn tó ti ń jẹ ìjẹkújẹ yìí, tó jẹ́ pé bá a bá rán ọ ní nǹkan 50 naira ni wàá tún fi 20 naira lé, pé 70 naira ló rà á, wàá ṣẹ̀dá 20 sápò. Ó ti gbàgbé wípé Bíbélì jẹ́ kó yọ wípé ẹnikẹ́ni tó bá ń jẹ èrè àìṣòdodo ó ló ń yọ ilé ara rẹ̀ lẹ́nu. Ó ṣùgbọ́n tó bá kórìíra àbẹ̀tẹ́lẹ̀ ó ní yóò yè. Proverbs 15:27. Bó o bá ń jẹ èrè àìṣòdodo òun fa wàhálà sórí ìdílé rẹ ni, ó sì ń sọ oore ọ̀fẹ́ nù. Nítorí wípé kò sí ohunkóhun tẹ́ẹ̀dá ṣe láyé yìí, Galatians 6:7, ohunkóhun tí ẹ̀dá bá gbìn òun ni yóò ká. Oore ọ̀fẹ́ Ọlọ́run ó wà fún wa láti lò ó fún iṣẹ́ ìgbàlà, fún títan ìmọ́lẹ̀ sínú ayé àwọn ènìyàn, fún fífi àwòrán Kristi hàn nínú ìwà àti ìṣe wa. Oore ọ̀fẹ́ Ọlọ́run wà fún wa láti sọ wá di alágbára láti lè borí èṣù àti ẹ̀ṣẹ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristi wà fún wa láti sọ wá di ọmọ Ọlọ́run. Kì í ṣe láti yan ọmọlàkejì jẹ, kì í ṣe láti wá ọrọ̀ asán ayé máyà, kì í ṣe láti yan ọmọlàkejì jẹ nínú ìwà àti ìṣe wa. Nítorí náà bí ọ̀rọ̀ ẹ bá bá ọ wí lónìí, mo fẹ́ bẹ̀ ọ́, jọ̀ọ́ má dágunlá sí rárá. Bó bá ṣe rí tó bá ọ wí níbẹ̀, mo bẹ̀ ọ́, jọ̀ọ́ ṣe àtúnṣe, gbìyànjú láti ṣe àtúnṣe. Nítorí pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bí kòrólà ṣe dé ibẹ̀ náà lòjò dé nígbà ayé Nóà. Yóò lọ òjò mọ́ lọ tí tó fi gba gbogbo àwọn èèyàn lọ. Ó gbàládùá wípé àwọn ti pàṣẹ àjàkálẹ̀ àrùn kú. Ṣùgbọ́n bí Jésù bá dé lónìí kọ́, bájàkálẹ̀ àrùn bá lọ, bí Jésù bá dé kọ́, ipò ni ó bá ọ. Gbìyànjú láti ṣe àtúnṣe. Nítorí wípé oore ọ̀fẹ́ Jésù Kristi yìí, ikú àti àjíǹde rẹ̀ ló fi rà padà, ló fi gbà fún wa. Iná, ọkọ̀ ẹ̀gbẹ́, ìṣú ọwọ́ àti tẹsẹ̀, ikú oró lórí igi àgbélébùú, òun ló ra oore ọ̀fẹ́ yìí fún wa. A tún gbọ́dọ̀ máa tún kan Jésù má gbélébùú lẹ́ẹ̀kan sí nípa ìwà ìrí àti ìwà ẹ̀ṣẹ̀. Bá a bá wo orílẹ̀-èdè àgbáyé lónìí, iye àwa tá à ń pòfẹ́sì pé onígbàgbọ́ ni wá, wá jẹ́ gbogbo onígbàgbọ́ ní tòótọ́, gbogbo orílẹ̀-èdè àgbáyé ni ó jẹ́ ibùgbé rere fún gbogbo wa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa onígbàgbọ́ Sunday ni, onígbàgbọ́ Sunday ẹlẹ́ran ara níjọ́ Monday. Ẹ jẹ́ ká gbìyànjú láti kúrò níwọ̀n yìí. Nítorí náà bó o bá fẹ́ ìrànlọ́wọ́ tàbí orí ohunkóhun bí ìpèníjà tó ń bà ọ́ lẹ́rù tàbí tó ń já ọ láyà nípa ìwà, nípa àwọn ohun tí o mọ̀ wípé kò ní jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Nítorí pé bí èèyàn bá wà nínú oore ọ̀fẹ́ yìí, ó ní ààbò tó dájú látọ̀dọ̀ Ọlọ́run. Ojúrere Ọlọ́run yóò mọ bá gbé, ayọ̀ ọ̀run yóò kún ní ọkàn rẹ̀. Bẹ́ẹ̀ni tí ẹ̀ tó jẹ́ kó yọ pé kò ní ṣe aláìní ohun tó dára. Gbogbo ohun tọ́lọ́run ti pèsè sílẹ̀ fún, gbogbo rẹ̀ ni yóò tẹ́ lọ́wọ́. Nítorí pé nígbà tó bá ti wà ní àyè tọ́lọ́run fi ọ́ sí, ó di dandan gbogbo tọ́lọ́run pèsè fún àyè rẹ yóò jẹ́ ìpín rẹ. But when you are not in the right location, you will not get the right allocation from God. Nítorí náà bó o bá mọ̀ wípé o ti wà nínú àwọn ìwà kan tó lòdì sí ìgbàlà, tó lòdì sí oore ọ̀fẹ́ yìí, mo bẹ̀ ọ́, o lè wo àwọn ìwé program wa, àwọn phone numbers wà ńbẹ̀, àwọn counselor tó o lè pè tí wọ́n gbà ọ́ níyànjú lórí bí o ti ṣe padà sínú oore ọ̀fẹ́. It is very, very possible to fall out of grace. In fact, you can easily fall out of grace if care is not taken. You can fall out of grace at any time if care is not taken. But the grace of Christ Jesus, His atonement is available for you to also restore you in His salvation, only if you can confess and turn away from your sinful way. Nítorí náà gbìyànjú láti kúrò nínú ẹ̀ṣẹ̀, kúrò nínú ìwà ẹ̀rí, kúrò nínú àìṣedédé, kúrò nínú ọ̀rọ̀ ìsọkúsọ, kúrò nínú àìkóra ẹni ní ìjánu, kúrò nínú àìbìkítà, kúrò nínú wíwá ọrọ̀ asán ayé máyà, kúrò nínú ṣíṣọ̀rẹ́ ayé. Àwọn àmì àti àpẹẹrẹ tá a ní lẹ́nu ọjọ́ mẹ́ta ti jẹ́ pé yọ wípé mi ò lè ṣe kí n mọ́ náwó lórí òkú, mi ò lè ṣe kí n mọ́ náwó lórí ìyàwó. Àwọn àmì àti àpẹẹrẹ tá a rí ti jẹ́ pé yọ wípé asán àti múlẹ̀ mọ́fọ́ ni. In fact,
ní Ghana tí mo wà tí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, mo ní orí ọ̀fẹ́ àti sọ fún yín pé wọ́n yọ̀ lórí òkú ní Ghana ju Nàìjíríà lọ, ṣùgbọ́n nígbà tó fi ìjọba dé oníkálukú ń bo òkú rẹ̀ mọ́lẹ̀ ni, kò sí afẹ́fẹ́ yẹ̀yẹ̀ kankan mọ́. Ìyẹn ni wípé there are many things that we are celebrating today that are not worthy of celebration in the kingdom of God. Ó ní má ṣe sunkún fún òkú, ó ní iṣẹ́ rẹ̀ tán lẹ́yìn. Ìyẹn ni wípé kì í ṣe àwọn ìnáwó tá a ṣe lẹ́yìn òkú ló mú kó kú ọ̀jọba Ọlọ́run, bí kò ṣe iṣẹ́ rere tó gbé ṣe ní ayé. Ìwọ náà gbìyànjú láti ṣe rere láyé kí wọn náà bá lè wọ̀jọba Ọlọ́run. Mo gbàládùra wípé gbogbo ti jẹ́ ti Kristi Jésù Olúwa, oore ọ̀fẹ́ yìí kò ní bọ́ sọnù lọ́wọ́ wa. Agbára àti oore ọ̀fẹ́ láti lè jẹ ayọ̀, àlàáfíà, ìgbàlà, agbára, ìṣẹ́gun tí ń bẹ lórí ọ̀fẹ́ Ọlọ́run tí yóò pin Olúwa yóò fi fún wa. Rántí o, ó ní kí a máa wo Jésù Kristi olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Jésù la gbọ́dọ̀ tẹjúmọ́, Jésù la gbọ́dọ̀ fọkàn tán, Jésù la gbọ́dọ̀ gbẹ́kẹ̀ wálé, Jésù la gbọ́dọ̀ máa wò, Jésù la gbọ́dọ̀ máa tẹ̀lé. Ẹnikẹ́ni tó bá rí wa gbọ́dọ̀ rí Jésù nínú ayé wa, nítorí pé ẹni tá a bá ń tẹ̀lé òun ni wọ́n rí nínú ayé wa. Bí wọn bá ti rí Jésù nínú ayé wa, ìyẹn fi hàn pé Jésù kọ́ là ń tẹ̀lé nìyẹn. Bá a bá ń tẹ̀lé èṣù, tá a bá ń tẹ̀lé ayé, wọn ò ní rí Jésù nínú ayé wa. Aráyé ò ní rí wa kó sọ wípé wọ́n bá Jésù pàdé. And if people cannot mistake you for Jesus, if your Christianity is not contagious enough for people to be infected, to be affected, to be impacted with Christ in your life, then you are not a Christian. Then you are not enjoying the grace. Then the grace is not meaningful in your life. And I pray we will not miss this grace in the name of Jesus. Oore ọ̀fẹ́ láti bá Jésù jọba títí dópin, Ọlọ́run á fi fún wa. Ẹ má jẹ́ á gbàgbé ayé kọjá lọ pẹ̀lú gbogbo ìfẹ́kúfẹ́ rẹ̀. Iye àwọn tó bá di òpó Kristi Jésù mú, àwọn nìkan la ó gbàlà. Gbóhùnkóhùn máa ń bẹ nínú ayé rẹ lónìí tí ò ní jẹ́ kó wọ ìjọba Ọlọ́run. Bí Jésù bá dé láti kó àwọn èèyàn fẹ́ lọ sínú ìjọba rẹ̀ lónìí, gbìyànjú láti kọ̀ ọ́ sílẹ̀, gbìyànjú láti padà kúrò nínú rẹ̀, gbìyànjú láti yí padà sí Ọlọ́run. Shepherd wa máa sọ wípé it is never too late for you to begin again. Ó bẹ́tà kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ká ṣẹ̀ṣẹ̀ ṣe ìrìbọmi fún ọ wípé ó ṣẹ̀ṣẹ̀ tó nígbàgbọ́, ju wípé kó máa bá lọ bó ṣe ń bá lọ yìí. Kí ìwọ Ọlọ́run kó máa nínú ayé rẹ, kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó máa wá sí ìmúṣẹ nínú ayé rẹ, kí aráyé má rí ọ, kán má di Jésù, káráyé wọ́n rí ògo Ọlọ́run nínú ayé rẹ. Mo gbàdúrà wípé lórúkọ Jésù a ò ní pàdánù ẹ̀mí wa. Agbára tó wà fún láti bá Jésù jọba níkẹyìn, Olúwa yóò fi fún wa ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín. Oore
aláàánú àti olùrọ̀fẹ́ jùlọ, agbára ní gbogbo ènìyàn, ọba tó mọ̀ wá tó mọ̀ wá, agbára nínú agbára, ìmọ́lẹ̀ láti inú ìmọ́lẹ̀, àwa má rí di agbára Ọlọ́run èyí tí ń gbani, ẹnìkan ṣoṣo Olúwa. Adúpẹ́ oore ọ̀fẹ́ ọ̀rọ̀ mímọ́ yín lónìí, adúpẹ́ ìfarahàn yín pẹ̀lú, adúpẹ́ nítorí wípé nínú ọlá ńlá yín, nínú oore ọ̀fẹ́ ńlá yín, ẹ tún fi ìtumọ̀ oore ọ̀fẹ́ yé wa lónìí wípé àwa má rí di agbára Ọlọ́run èyí tí ń gbani, fún iṣẹ́ ìgbàlà ni, fún ìràpadà ni, fún ìsọdọmọ ni, àti fún mímú wa kúrò ní ègbé láti sọ wá di ọmọ Ọlọ́run. Adúpẹ́ àánú ńlá ìta dígbà ìtẹ́fífi oore ọ̀fẹ́ yín jì kí wa, olùẹ̀gbà ọpẹ́ wa. Ọlọ́run ẹgbà yín wa, Ọlọ́run àgbáyé ọba ìyanu, à ń tẹ̀síwájú nínú àjò wà láyé àti wà láàyè. Bàbá, ó ní èrè kí ló jẹ́ fún ènìyàn tó bá jèrè gbogbo ayé tó sì sọ ẹ̀mí rẹ̀ nù, tàbí kí ènìyàn fi lè ṣe pàṣípàrọ̀ ẹ̀mí rẹ̀. Abẹ̀wọ̀ ẹlẹ́dàá wa àti olùgbàlà wa bá tó fi ikú rẹ̀ ra ìlú fún wa, agbára tí oore ọ̀fẹ́ tí a ò fi ní sọ ẹ̀mí wa nù, tí oore ọ̀fẹ́ yóò kò fi ní bọ́mọ wa lọ́wọ́, olùwàjọ fi fún wa lọ́run. Abẹ̀yìn ẹlẹ́ òní ọba tí ń jẹ́ Jèhófà, àti gbẹ́kẹ̀wá lẹ́yìn àtòlù tí ń gbé náà àwọn ọ̀run. Ẹlẹ́dàá gbogbo ayé ọba tí ń jẹ́ èmi olùwàjọ mọ́jẹ́ kójú àdúrà tiwa ẹlẹ́dàá, agbára tí oore ọ̀fẹ́ láti rọ̀ mọ́ oore ọ̀fẹ́ rẹ títí dé òpin, tí a ò fi ní ṣubú kò lábẹ́ oore ọ̀fẹ́, tí a ò fi ní fi oore ọ̀fẹ́ pàtàn pé ìgbà kan èmi náà máa ń wá aṣọ ọ̀rọ̀ Ọlọ́run, ìgbà kan èmi náà máa ń wá aṣọ àdúrà, ìgbà kan èmi náà máa ń ka Bíbélì tí mo ń gbé Bíbélì dání. Bàbá, agbára tí oore ọ̀fẹ́ tí a ò fi ní fi àǹfààní láì pétàn, Ọlọ́run ọ̀gá ògo olùwàjọ jogo rẹ̀ fún wa, mú wa dúró dópin, dìwà mú wa tóbi jù, máa jọba nínú ayé rẹ̀. Ẹlẹ́rù ni ọba tí ń jẹ́ èmi, ọ̀rọ̀ mímọ́ rẹ sọ wípé tọ́ wò kí o sì rí nínú Olúwa, ó ní ẹni ayọ̀ ní ọkùnrin náà tóbi náà tó gbẹ́kẹ̀lé Olúwa, ó ní ẹ bẹ̀rù ẹ̀yin èèyàn mọ́, nítorí pé kò sí àní fáwọn tó bẹ̀rù rẹ̀. Ǹjẹ́ mo bẹ̀ yín ọba yẹn Ọlọ́run ìyanu, ní gbogbo ọkàn tó ń gbọ́ mi yìí, tí wọ́n sì gbẹ́kẹ̀lé oore ọ̀fẹ́ àti àánú rẹ, aláàánú àti oore ọ̀fẹ́ Olùwàjọ, má jẹ́ kó ṣaláìní tó dára. Gbogbo ohun tó lè wù kó máa dùn wọ́n lọ́kàn, bàbá, yálà wọ́n wojú rẹ fún iṣẹ́ ni, wọ́n wojú rẹ fún ìgbéga ni, wọ́n wojú rẹ fún àtijẹ ni, wọ́n wojú rẹ fún àtimu ni, wọ́n wojú rẹ fún ìwòsàn, wọ́n wojú rẹ fún ayọ̀, wọ́n wojú rẹ fún àlàáfíà. Ọba Ọlọ́run ìyanu ọba tí ń jẹ́ Olùwàjọ, bá mi dá lé wọn lórí. Ẹnikẹ́ni gbogbo ọkàn tó ń gbọ́ mi lówùúrọ̀ yìí, ẹlẹ́dàá ọba tí ń jẹ́ Olùwàjọ, má jẹ́ kó ṣaláìní tó dára. Ògo rẹ wà rẹ Olùwàjọ fúnra gbà yín wọn ká, ọwọ́ agbára rẹ Olùwàjọ fi dì wọ́n mú. Mo wá bẹ̀ yín ẹlẹ́dàá gbogbo ayé, gbogbo àrùn Íjíbítì èyí tó gbòde kan yìí, Olùwàjọ má jẹ́ ká nípìn nínú rẹ̀. Àtàwọn àtọmọ àtayà àtẹbí àtàrà àtijọ́ Ọlọ́run, Olùwàjọ má jẹ́ á nípìn nínú rẹ̀. Ọwọ́ agbára rẹ Olùwàjọ fi dì wá mú. Bàbá aláàánú àti oore ọ̀fẹ́ jùlọ, gbogbo ọkàn tó ní ìdojúkọ ní ti iṣẹ́, gbogbo ọkàn tí iṣẹ́ wọn dorí kodò, gbogbo ọkàn tí iṣẹ́ pọ́ lọ́wọ́ wọn, mo kó wọn wá síwájú yín Ọlọ́run olóore ọ̀fẹ́ àtàláàánú jùlọ. Bàbá aláàánú olóore ọ̀fẹ́ jùlọ, oore ọ̀fẹ́ rẹ bá ń bẹ nínú ayé ènìyàn, yóò sáré ìje láì ní ìnira. Bí oore ọ̀fẹ́ rẹ bá ń bẹ nínú ayé ènìyàn, gbogbo ohun tó bá dáwọ́lé ni yóò máa ṣe déédéé. Bí oore ọ̀fẹ́ rẹ bá ń bẹ nínú ayé ènìyàn, bàbá aláàánú jùlọ, ìránṣẹ́ ìmúṣẹ ìlérí yóò wà kàn níbi tó wá wò kó wà. Mo bẹ̀ ọba ayérayé, gbogbo ọkàn tó ń gbọ́ mi lónìí, ìránṣẹ́ ìmúṣẹ ìlérí Olùwàjọ jẹ́ kó wá wọn kàn. Aláàánú àti ọ̀fẹ́ jọ wá gbá Olùwàjọ fi dì wọ́n mú. Gbogbo àwọn tó wá ń jìjàkadì, tí ẹran ara ń bá jìjàkadì, tí ẹ̀ṣẹ̀ ń bá jìjàkadì, tí oore ọ̀fẹ́ ti bọ́ sọnù kó lọ́wọ́ wọn, ṣùgbọ́n nípa ọ̀rọ̀ tí wọ́n gbọ́ lónìí tí wọ́n pinnu láti ronú pìwàdà, láti padà sínú oore ọ̀fẹ́, ọba ayé Ọlọ́run ìyanu Olùwàjọ tẹ́wọ́ gbà wọ́n, fàánù rẹ gbọ́ tiwa Ọlọ́run, dìwà mú tí dópin. Má jẹ́ á pàdánù ìjọba Ọlọ́run bàbá, fòrò ọ̀fẹ́ rẹ fi gbé wa ró, fọwọ́ gbà rẹ fi dìwà mú, jẹ́ ká ìmọ̀ ní ìgbàlà rẹ, dìwà mú dópin atóbi jù, a ó máa gbé, a ó máa yìn lógo nítorí ikú àti àjíǹde Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God. Hallelujah. Praise the Lord. I was blessed. I believe you were too. So why not join us same time next week? To get more information about our services, please use the social media handles scrolling on your screen right now. Don't forget, share the link with your friends and your family. See you next time. God bless you. Lọ́kẹ́dẹ́ ayọ̀ Olúwa rán bí àgùntàn sáré ìkòkò ayé, gbé fìtílà ìyìn rere. Dìde tàn mọ́lẹ̀ ayọ̀. Dìde tàn mọ́lẹ̀ ayọ̀. Ògo Olúwa yóò yọ lára rẹ. Wí fún Jésù wípé èmi nìyí, rán mi, ròyìn ayọ̀ sọtìrà padà fáráyé.
ní fún gbogbo ẹ̀dá wípé Jésù jọba lórí gbogbo ayé. A ó dá ọ nídè, a ó fi ayọ̀ dé ọ ládé. Jésù yóò yọ sí ọ pẹ̀lú ọwọ́ ìtura rẹ̀. Dìde, tàn mọ́lẹ̀ ayọ̀. Ògo Olúwa yóò yọ lára rẹ̀. Wí fún Jésù wípé èmi nìyí rán mi. Ròyìn ayọ̀ sọ tìrà padà fáráyé. Ọ̀rẹ́ faramọ́ Jésù. Ọjọ́ ayé ènìyàn bí afẹ́fẹ́ tí ré kọjá tí kò sí ní padà rárá. Ìbá dára kó pèsè sílẹ̀ fúnlé ọ̀run. Gbójú rẹ̀ sókè wòràwọ̀ dídán tó sọ ti fẹ́ Ọlọ́run wípé bó ti wù kejì ayé le tó ọwọ́ agbára Olúwa yóò dá dúró. Gbọ́ ohùn alóore, jí ara jí. Jésù máa fẹ́rẹ̀ dé. Jí ara jí. Ọmọ ọ̀run ní sùn, ọmọ ìmọ́lẹ̀ lẹ́yìn, tí yín lógo dídán. Jí ara jí. Jí ìwọ ọkàn mi. Jí o kọ orin ìyìn. Kọrin ayọ̀, gbóhùn ayọ̀ sókè o sí Bàbá ẹlẹ́rù nìyí. Ẹ gbé lárugẹ, ẹ sọ ti fẹ́rẹ̀ sí ènìyàn. Bí bàbá bá ń bínú, ayé yìí bá ti fàya. Ó fi ọmọ bíbí rẹ̀ ṣètùtù fẹ́ṣẹ̀ wá. Ṣe rere o ọmọ, bàbá ń retí rẹ̀. Ọ̀rọ̀ Olúwa ló wí pé àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí òkè Síónì tó dúró láéláé. A ó tún agbára mi ṣe bí mo sáré kò ní rẹ̀ mí.